gbé Jésù ga ohun tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ lórí ayé rẹ, for what the Lord is doing in your life. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀ sẹ́, ètò pọ̀ bí iyanrìn, pé Jésù ṣú, wà láàánú mi ó mà ṣú, wọ Jésù lórí ọ̀fẹ́ ó ṣú, wọ́n tó pọ̀ nípa tágbára ó ṣe, wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ó mà ṣe. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ ògo Ọlọ́run rẹ̀ lórí ayé wa. Let's thank Him for the grace. Let's thank Him for the love. Let's thank that we have received from Him. Ẹ ká dúpẹ́ fún ìbùkún rẹ̀ lórí ayé wa sẹ́. Olúwa ó ṣeun, ẹni mọ Ísírẹ́lì ó ṣe, fún ìyanu ọwọ́ Jésù nínú ayé wa, fún ìyanu ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa sẹ́. Olùgbàlà ó ṣe, Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe, wọ́n tó pọ̀ nípa tí agbára ó ṣe, wọ́n tó pọ̀ nípa tí agbára ó mà ṣe, fún oore ọ̀fẹ́ tó fún wa láti jẹ́ alábàápín nínú ọ̀rọ̀ rẹ̀ bàbá, láti jẹ́ alábàápín nínú oore ìwọ Jésù. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí, pé Jésù ṣe, Jésù aláàánú ṣe, Jésù aláàánú mà ṣe, Jésù olóore ọ̀fẹ́ ó ṣe, wọ́n tó jẹ́ alágbára fún wa, wọ́n tó jẹ́ ibi sáàdì fún wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun láti Jésù ṣe lórí ayé wa, fún oore ọ̀fẹ́ tá a rí gbà, fún àánú rẹ̀ lórí ayé wa gbogbo. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run mà ṣe, wọ́n tó jẹ́ agbára fún wa, wọ́n tó jẹ́ ìsáàdì wa, wọ́n tó jẹ́ ibi ààbò wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ńlá ètò ìṣe lórí ayé wa, lórí ayé ọmọ. Let's thank Him, let's worship Him, let's give that honor to Him for this great privilege that we have received from the Lord. Fún àánú ńlá tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run, fún oore ọ̀fẹ́ ètò pọ̀ látọ̀dọ̀ rẹ̀. Olúwa ó ṣe, ẹni mọ Ísírẹ́lì ó ṣe, wọ́n tó pọ̀ nípa tágbára ó ṣe, ẹni mọ Ísírẹ́lì ó ṣe, wọ́n tó pọ̀ nípa tágbára ó ṣe, wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ó mà ṣe. A yìn ọ́ fún ìwòsàn, a yìn ọ́ fún àánú ńlá, a yìn ọ́ fún ògo ńlá, a yìn ọ́ fún ẹwà rẹ̀. Somebody appreciate Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìyanu rẹ̀ ní gbogbo ọ̀nà. Thank Him for grace. Thank Him for love. Gbọ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fi gbà ọ́, oore ọ̀fẹ́ ńlá èyí tó fi kó ayé rẹ yọ. Jésù ṣe, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi nígbà alákòókò, so bẹ́ẹ̀ ká gbọmọ ní kejì wa kíákíá wọnú àdúrà yìí. Mi nígbà wa ní àkókò, ṣùgbọ́n ní àkókò pé ta ní bẹ́ẹ̀ ká kọ̀ sí ṣe ọkàn payá láti bá Ọlọ́run sọ. Ẹ ká tó dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe. Ojúmọ́ rí ti mọ́, the Lord bí àmì màtí sùn, ṣùgbọ́n ó wà láàyè. Ẹ ká dúpẹ́ rẹ̀. You are in the land of the living. Let's thank Him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí ó fún mi láti wà láàyè. Let's thank Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláàyè. Olúwa ṣe fún oore ọ̀fẹ́ tó fún mi láti wà láàyè. Ọmọ Ọlọ́run ó mà ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláàyè iṣẹ́ pé Jésù, wọ́n tó pọ̀ nípa tàgbà, gbẹ́ pé mo wà láàyè. A dúpẹ́ fún ìwà láàyè lórí ayé mi. Olùgbàlà ó mà ṣe. A dúpẹ́ fún ìwà láàyè lórí ayé ọmọ mi. Somebody thank Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìwà láàyè rẹ̀ lórí ayé wa sẹ́. Olúwa ṣe fún ìwà láàyè ìwọ Ọlọ́run lórí ayé wa. Ọba tó mú wa wà láàyè. Dúpẹ́. Lift your voice and thank Him. Tó tún mú wa wà láàyè rẹ̀. Thank Him. Ọlọ́run tó mú wa wà láàyè, tó mú wa wà láàyè, tó sì ti mú wa wà ní ààyè wa. Òun náà ló fẹ́ ká gbéga fún tó ṣe. Olùgbàlà ó ṣe, wọ́n tó mú mi wà láàyè, tó tún mú mi wà láàyè mi. Lift your voice and thank Him. Olúwa ó ṣe, ẹlẹ́dàá mi ó ṣe, wọ́n tó pọ̀ nípa tágbára, tó mú mi wà láàyè, tó tún mú wà ní ààyè tèmi. Thank Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú ọ wà láàyè, tó tún mú wà láàyè rẹ. Let's lift our voice. You are in your right mind. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe, ọba tó pọ̀ nípa tágbára. Jésù ṣe, ìwọ tó mú mi wà láàyè, tó tún mú mi wà ní ààyè mi.
Lift your voice and bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó mú wa wà láàyè, èyí tó mú wa wà ní ààyè wa, ọba tí òjò sọnù, ọba tí òjò bàjẹ́, ọba tí òjò dàrú, ọba tí òjò ayé yọ̀. Lift your voice and bless the Lord for it. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe yẹn o. Ẹ ká gbé Ọlọ́run ga fún ohun tí Ọlọ́run ṣe yẹn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu rẹ̀ lórí ayé wa sẹ́. Ọba tó mú wa wà láàyè, ó tún mú wa wà ní ààyè wa. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ìwọ tó mú mi wà ní ààyè, tó tún mi wà ní ààyè mi. Let's thank him. Let's appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó mú mi wà láàyè, tó mú mi wà ní ààyè mi. Let's thank the Lord. Let's appreciate him for it. Oh, Daddy, mo dúpẹ́ o. Ìwọ tó mú mi wà ní ààyè, tó tún mi wà ní ààyè mi. Lift your voice and bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè ká yìn Ọlọ́run. Ọba tó mú wa wà ní ààyè, èyí tó tún mú wa wà ní ààyè wa. Ọba tí ò jẹ́ ká ààyè wa sọnù. Gẹ́gẹ́ bí bàbá tàbí ìyá àtàbí gàbí ọmọ. Ọba tó mú wa wà ní ààyè, tó tún mú wa wà ní ààyè rẹ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa ṣeun. Dúpẹ́ fún gbogbo òní tó fún ọ. Dúpẹ́ fún ẹ ká dúpẹ́ fún gbogbo ohun ìní èyí tí ó kó lé wọ lọ tó fún wa. Ọba tí ò jẹ́ kíkan yọ sọnù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ó ṣe, olùgbàlà ó ṣe, ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe, kábíyèsí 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 ó ṣe, ọba ńlá ó ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà. Ìwọ lọba tí kò ní pẹ̀kun, ọba láéláé. Ọba tí ò pàròyè, ọba ńlá tí ò pàròyè. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe o, Jésù ṣe o, gbígbé Olúwa ga bó tóbi. Bó tóbi. Mo gbólúwa ga bó tóbi. Bó tóbi. Ẹ bá mi gbéga, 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 gbéga. Gbéga, gbéga o, tóbi o. Olúwa ga bó tóbi. Bóyá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sí. Bó tóbi. Bóyá yin Ọlọ́run alààyè tó gbó. Alágbára gíga o, bàbá ńlá. Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí tó pọ̀ nígbà tágbára o. Olúwa ga bó tóbi. Bó tóbi. Olúwa ga bó tóbi. Bó tóbi. Ẹ bá mi gbéga, gbéga,
ìṣẹ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Baba ńlá o mà ṣé o. Aláàánú mi o mà ṣé. Thank him for this privilege once again. Olúwa dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún mi láti wá tọ̀ ìwọ Ọlọ́run wá. Dúpẹ́ fún àǹfààní ńlá èyí tí mo fi tọ̀ ìwọ Jésù wá yìí. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́pẹ́ Olúwa o ṣé. Ẹni máa ń Ísírẹ́lì o ṣé. Wọ́n tó pọ̀ nípa tagbára o ṣé. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ o ṣé. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́ o ṣé. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ o ṣé. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ o ṣé. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ o ṣé. Let's thank him, let's appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ yẹn. Ẹ ká dúpẹ́ fún àánú látàgbà yẹn. Ọwọ́ agbára tó fi kan ayé wa sẹ́. Dúpẹ́ fún ọwọ́ ògo tá a rí gbà. Olùgbà ló máa ṣe fún ìlérí ọ̀rọ̀ rẹ lórí mi, fún ìlérí ọ̀rọ̀ rẹ lórí ayé mi, fún ìlérí ọ̀rọ̀ rẹ lórí ayé àwọn ọmọ mi, fún ìlérí ọ̀rọ̀ rẹ lórí iṣẹ́ mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe, fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́. Let's thank him for what the Lord is doing. Ẹ ká dúpẹ́ fún ohun tí Jésù ń ṣe lọ́wọ́lọ́wọ́. Let's thank him for what the Lord Jehovah God is doing in our life, in our home, in our family. Nínú ayé ọmọ, nínú ayé ẹbí. Olùgbàlà ó ṣé. Ẹni máa ń Ísírẹ́lì ó ṣé. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run mo tọ̀ ọ́ wá. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀ṣẹ̀ mi gbogbo, ẹ̀ṣẹ̀ àìgbàgbọ́. Ẹ̀ṣẹ̀ àìgbàgbọ́. Ẹ̀ṣẹ̀ àìgbàgbọ́. Olúwa dáríjì. Ẹ ká sọ fún Ọlọ́run alààyè. Ẹ̀ṣẹ̀ àìgbàgbọ́. Ẹ̀ṣẹ̀ àtẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run tó. Ẹ̀ṣẹ̀ àìṣèfẹ́ ìwọ Jésù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa dáríjì mi. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Lord, forgive my sin. Ẹ sọ fún Jésù. Olúwa dáríjì mi. Let's pray that Lord Jehovah God to forgive us all our sins. Ẹ ká pe orúkọ Jésù. Lakadoli makusha kayaba. Limprondo suko toli makanda yabo. Ẹ pe orúkọ Jésù dáadáa. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Ẹ ká sọ fún Ọlọ́run. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa dárí àṣídé mi jì mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ pe Jésù dáadáa. Mo ṣáǹdì abo kò sóǹtì abo. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Let all my sin be forgiven. Ẹ̀ṣẹ̀ mi Olúwa dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ń dènà mi sẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí n rógo ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí n rí ìgbàgbọ́, tí ò jẹ́ kí n rí agbára rẹ. Àìgbàgbọ́. That àìgbàgbọ́ tó lórúkọ Jésù. Ẹ̀ṣẹ̀ àìgbàgbọ́, ẹ̀ṣẹ̀ ní tí aláìgbọ́ Ọlọ́run gbọ́. Ẹ̀ṣẹ̀ àìní ìgbàgbọ́, ẹ̀ṣẹ̀ àìgbọ́ràn, ẹ̀ṣẹ̀ àìṣèfẹ́ rẹ tó, àìnífẹ̀ẹ́ ọmọnìkejì, ẹ̀ṣẹ̀ àìdárí ìbínú, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tó ń jẹ́ ká dúà mi gbà. Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tó wà wájú ẹ tí Sátánì ń sọ pé Olúwa má dáhùn o. Olúwa ẹ̀ṣẹ̀, Olúwa fẹ̀jẹ̀ rẹ parẹ́. Ọmọ náà ńlá ló gbàdúrà. Olúwa fẹ̀jẹ̀ rẹ parẹ́. Ẹ̀jẹ̀ Jésù gbẹ gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ọmọ náà ńlá ló gbàdúrà. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Mo káyà máa kú ṣàtàyàbá. Sundaya máa kú ṣàkàyàbá. Ọmọ náà ńlá ló gbàdúrà sẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ èyí tí olùfisùn gbé síwájú Olúwa lórí ayé wa sẹ́. Every sin of the accuser, every sin of the accuser before the Lord. Níwájú Olúwa, ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tí ò ń jẹ́ rí ògo ìwọ Ọlọ́run, èyí tí ò ń jẹ́ rí ìbùkún ìwọ Ọlọ́run. Ẹ ká sọ fún Ọlọ́run. Olúwa dáríjì. Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood wash away my sins, wash away my iniquity, wash away my trespasses, wash away our transgression. Ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ wa rẹ́. Ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ wa rẹ́. Ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ wa rẹ́. Let your blood, O God, wash away all our sins, all our iniquity, all our trespasses, all our transgression before the Lord. Níwájú Olúwa, ẹ̀jẹ̀ rẹ kó parẹ́. Ẹ̀jẹ̀ rẹ kó parẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ wa lónìí. Ẹ̀jẹ̀ rẹ kó parẹ́. Somebody pray.
ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn lò, gbogbo ẹ̀ṣẹ̀ tí ó gun ìdílé ìtòmú wá síwájú Ọlọ́run pé ìdí tí fi ń jẹ́ yàrá o, ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ náà ètí ogun lé àtogun ìta ètò ń lò láti mú ìjìyà wá, ìkàyàbàbò sòtò yàbà, ẹ̀ṣẹ̀ tí Sátánì ń lò láti jẹ ayé wa níyà, pé ìdí tí mo fi ń jẹ ọ́ yàrá torí nǹkan báyìí ni. Ẹ pe orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ó yá fọhùn lórí ẹ̀ lónìí. Àánú kó ṣògo, ẹ sọ fún Ọlọ́run alààyè, àánú kó ṣògo lórí ẹ̀ṣẹ̀ náà, àánú kó ṣògo lórí ẹ̀ṣẹ̀ náà. Somebody pray, let the mercy speak, let the mercy of God speak over that very sin. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Olúwa dìde nítorí ọ̀rọ̀ mi ní àárọ̀ yìí tàbí lóru èní, ibikíbi. Olúwa dìde nítorí ọ̀rọ̀ ayé mi. Olúwa má wo ayé mi rán mọ́. Olúwa dìde nítorí iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù, mo ń fẹ́ ìrànlọ́wọ́ agbára rẹ. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa dìde nítorí ayé mi, mo ń fẹ́ ìrànlọ́wọ́ agbára rẹ. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa dìde nítorí iṣẹ́ mi, mo ń fẹ́ ìrànlọ́wọ́ agbára rẹ. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wá sẹ́. Olúwa dìde nítorí ayé mi, mo ń fẹ́ ìrànlọ́wọ́ agbára rẹ. Olúwa dìde nítorí ọ̀rọ̀ mi lónìí, nítorí ayé mi ni kò dìde. Olúwa dìde kó rán ayé mi lọ́wọ́. Ẹ pe orúkọ, mo ń fẹ́ ìrànlọ́wọ́ rẹ ni láti gbẹ̀tọ́ mi fún mi ibi tó bọ́ wá sí, láti mú ìyanu ṣẹ lórí ayé mi. Ẹ sọ fún Jésù, Olúwa dìde nítorí ayé mi, láti ran ayé mi lọ́wọ́. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù, ọba tó pọ̀ nípa tagbára. Olúwa dìde nítorí ayé mi. Arise, O God, concerning my life. Somebody pray that prayer. Arise, O God, concerning my life. Ẹ pe orúkọ Jésù. Arise, O God, concerning my life. Ẹ pe Jésù dáadáa. Arise, O God, concerning my life. Inda yaba bo soto yaba. Rapatu toko raba yikada. Ẹ sọ fún Jésù. Arise, O God, concerning my life. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Arise, O God, concerning my life. Makasoto kayabagaba. Lesontori ma ushateabo. Ẹ pe orúkọ Jésù. Arise, O God, concerning my life. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ẹ pe Jésù dáadáa. Olúwa dìde. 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 Arise, O God, concerning my life. Ẹ pe Jésù dáadáa. Olúwa dìde nítorí ọ̀rọ̀ ayé mi. Somebody pray that prayer. Arise, O God, concerning my life. Ẹ pe orúkọ Jésù láti dá ẹ̀tọ́ mi padà fún mi, láti dá ògo padà, láti mú ọ̀rọ̀ rẹ ṣẹ bàbá. Arise, O God, concerning my life. Ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ kí Ọlọ́run kó dìde. Somebody pray that prayer. Arise, O God, concerning my life. Ẹ pe orúkọ Jésù. Olúwa dìde nítorí ayé mi. Somebody pray that prayer. Olúwa dìde nítorí iṣẹ́ mi. Olúwa dìde nítorí ọ̀nà mi gbogbo. Ní orúkọ Jésù, ọba tó pọ̀ nípa tagbára. Arise, O God, concerning my life. Somebody pray that prayer. Ẹ ká sọ fún Ọlọ́run. Ìkàyàbàbò sọ̀ntìyàbà. Látúndòrò mo ṣìntìyàbò. Ẹ pe orúkọ Jésù. Olúwa dìde nítorí ayé mi sẹ́. Ẹ pe orúkọ Jésù dára. Olúwa dìde nítorí iṣẹ́ mi. Ẹ pe Jésù. Olúwa dìde nítorí ilé mi. Ní orúkọ Jésù. Olúwa dìde nítorí ayé mi. Somebody pray. La shika tori makusata. Lendori makuparupate. Ẹ pe orúkọ Jésù. Letikeli makusoto yaba. Likorobo sonto limakaya. Lentekele mosonto yaba. Lapendo shikelebo. Ẹ pe orúkọ Jésù. Olúwa dìde nítorí ayé mi. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa dìde nítorí ilé mi. Ẹ pe Jésù sẹ́. Olúwa dìde nítorí ọ̀nà mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa dìde nítorí ilé mi sẹ́. Ẹ sọ fún Jésù. Makoti ayaya magusate. Makoli mokotoli makayaba.
ní kele mo kò sí ntìlẹ̀ mo kaba ẹ pé orúkọ Jésù Olúwa dìde nítorí ayé mi ní orúkọ Jésù ẹ sọ fún Ọlọ́run dìde nítorí ilé mi somebody pray ẹ gbàdúrà ẹ sọ fún Jésù dìde nítorí ọ̀rọ̀ ayé mi yìí nítorí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi yìí Olúwa dìde ẹ sọ fún Ọlọ́run alààyè bẹ́ẹ̀ ọba tó pọ̀ nípa tí agbára Olúwa dìde láàárọ̀ yìí dìde láàárọ̀ yìí dìde lóru èní dìde nítorí ayé mi sẹ́ ọmọ Ọlọ́run ńlá ló gbàdúrà ní pé Jésù Daddy arise because of my life jẹ́ kí gbogbo dìde kó ràn mí lọ́wọ́ kó já gbogbo èdè àìsàn ní orúkọ Jésù kó já gbogbo èdè àmúbọ̀ ní orúkọ Jésù kó já gbogbo èdè ìtìjú ní orúkọ Jésù gbogbo ìfàsẹ́yìn àìláṣeyọrí ní orúkọ Jésù gbogbo èdè ojú kan ní orúkọ Jésù ayababa ọkà payaba ẹ pé orúkọ Jésù gbogbo èdè àrọ́mọbí that bondage of barrenness ẹ pé orúkọ Olúwa ràn mí lọ́wọ́ Olúwa dìde nítorí ọ̀rọ̀ ayé mi ẹ pé orúkọ Jésù ó yá ní orúkọ Jésù sọ fún Ọlọ́run alààyè bí kí Ọlọ́run kó dìde kí gbogbo ẹ̀tọ́ kó padà wá ní orúkọ Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ìwọ lólùgbèjà mi ìwọ lólùgbèjà mi o ẹ̀kú dé bá mi àyàkú ìkó mi ìwọ lólùgbèjà mi ó yá sọ fún Ọlọ́run ìwọ lólùgbèjà mi ìwọ lólùgbèjà mi. Jésù Olúwa dìde kó gbèjà mi àwọn ọmọ Ísírẹ́lì wọ́n wà ní oko ẹrú fún ọjọ́ pípẹ́ àgbà tí Ọlọ́run dìde ìgbèjà wọ́n lè dára wọn gbà they can't deliver themselves wọ́n wà Egypt fi wọ́n ṣerú tọmọtọmọ ni wọ́n ń bí ọmọ sínú ẹrú ni àgbà tí Ọlọ́run dìde ohun tó sì mú wọn dìde pé wọ́n ké pe Olúwa ó nígbà tí bá ké pe Olúwa ó ní bẹ́ẹ̀ ni ọ̀tá mi ó pẹ̀yìn dà ó ní ìdí èyí mo mọ̀ pé Olúwa wà pẹ̀lú mi ìwọ náà ké pe Olúwa lórí ọ̀rọ̀ yẹn sẹ́ I want you to call upon the Lord concerning that case mẹ́kẹ́ ké pe Ọlọ́run concerning that matter Olúwa dìde ìwọ ní ìgbèjà mi ẹ pe orúkọ Jésù Olúwa dìde fún ọ̀rọ̀ ayé mi láti ràn mí lọ́wọ́ Olúwa dìde lórúkọ Jésù láti ràn mí lọ́wọ́ Olúwa dìde láti gbà mí ẹ sọ fún Ọlọ́run alààyè Olúwa dìde láti gbà ẹ̀tọ́ mi padà gàdàgàdà bá sọ fún kékeré yaba ẹ sọ fún Jésù
Olúwa dìde nínú agbára rẹ̀ láti ran ayé mi lọ́wọ́. Olúwa dìde láti ran iṣẹ́ mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa dìde láti ràn mí lọ́wọ́. Somebody pray that prayer. Pe orúkọ Jésù dáadáa. Pé kí ẹni máa Ísírẹ́lì kó dìde. Pé kí Ọlọ́run kó dìde láti ran ayé wa lọ́wọ́. Màyá kadoli máa ká ṣèkéyàwá. Sọ fún Ọlọ́run alààyè. Olúwa dìde láti ràn mí lọ́wọ́. Olúwa dìde láti gbèjà mi. Sọ fún Ọlọ́run pé kí Olúwa kó dìde nínú agbára rẹ̀, nínú ọlá rẹ̀ ṣẹ́. Olúwa dìde nínú ọlá rẹ̀ láti ràn mí lọ́wọ́. Olúwa dìde nínú agbára rẹ̀ láti ràn mí lọ́wọ́. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn ní orúkọ Jésù. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì, Olúwa dìde láti ràn mí lọ́wọ́. Olúwa dìde láti gbèjà mi. Pray that prayer that Lord should arise to help you. Olúwa dìde láti ràn mí lọ́wọ́. Olúwa dìde láti gbèjà mi. Somebody pray that prayer. Sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó dìde láti ràn ọ́ lọ́wọ́. Sọ fún Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa dìde láti ràn mí lọ́wọ́. Olúwa dìde láti gbèjà mi. Somebody pray that prayer. Sọ fún Ọlọ́run alààyè. Olúwa dìde láti ràn mí lọ́wọ́. Olúwa dìde láti gbèjà mi ní orúkọ Jésù. Ìwọ lolùgbèjà mi o. Ìwọ lolùrànlọ́wọ́ mi o. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa dìde láti ràn mí lọ́wọ́. Olúwa dìde láti gbèjà mi ní orúkọ Jésù. Láti gbà mí lọ́wọ́ ogun àrọ́mọbíyì ní orúkọ Jésù. Láti gbà mí lọ́wọ́ ogun mọ́ṣerere yìí. Ẹ pe orúkọ Jésù. Ogun tí ò fẹ́ kí ògo ayé ẹni tàn. Ogun tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ mọ́ ọ lára. Ẹ pe orúkọ that Lord should arise. Ìwọ lolùgbèjà mi. Ẹ sọ fún Jésù. Ìwọ ọba tó pọ̀ nípa ti agbára. Olúwa ìwọ lolùgbèjà mi ní orúkọ Jésù. Olúwa dìde láti ràn mí lọ́wọ́. Somebody pray that prayer. Bẹ́ẹ̀ kí Ọlọ́run kó dìde ní orúkọ Jésù ní agbára rẹ̀ to come to help you, to come to deliver you from that power that is tormenting your life. Láti gbà mí lọ́wọ́ ogun eléyìí ní orúkọ Jésù. Olùgbèjà mi sẹ́. Olúwa dìde gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Jésù. Bíbélì sọ pé kò ṣe nípa ipá, kò ṣe nípa agbára. Ó ní kò ń ṣe nípa ipá, ní kò ń ṣe nípa agbára, tàbí kò ń ṣe nípa ọgbọ́n orí. Ogun mi kò ń ṣe nípa ọgbọ́n orí, kò ń ṣe nípa ohun tó mọ̀. Bẹ́ẹ̀ ni ohun tí mo mọ̀ ló máa gbà mí. Mo kàwé ní níbo ìyẹn kọ́. Ó ní kò ń ṣe nípa ipá, bí kò ń ṣe nípa agbára. Thou says the Lord. Ó ní wo òkè, ó ń ta ni wo òkè níwájú ìwọ Serubábélì. Ó ń ta ni wo òkè níwájú ìwọ Serubábélì. Ó ní sọ fún Serubábélì pé ọwọ́ tó bẹ̀rẹ̀ rẹ̀ ni ó parí rẹ̀. Àpé ìwọ tó jẹ́ ìdíwọ́ níwájú Serubábélì yóò lọlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó dúró síwájú ayé mi sẹ́. Gbogbo tó dúró tí ò jẹ́ ká àdúrà gbà. Gbogbo tó jẹ́ kí n rí ìrànlọ́wọ́ nínú àdúrà. Gbogbo tó torí mo ní kò ṣe nípa ipá, kò ṣe nípa agbára. Dàpé kò ń ṣe pé ohun tó mọ̀ ní, kò ṣe pé ohun tó mọ̀ ní Jésù. Kò ń ṣe bẹ́ẹ̀ ni, kò ṣe pé tó tí o ti wá ìdílé tó ti jáde wá ìdílé tá a ti jáde bí kò ń ṣe pé ìdílé Jésù lè gbà yàn sáwọnú àpáta bẹ̀ lọ ní. Ó ní kò ṣe nípa ipá, kò ṣe nípa tipa agbára. Ó ní ẹ porúkọ Jésù. Ìwọ ogun ayé mi gbiná lónìí. Ìwọ ogun ilé mi gbiná lónìí. Ìwọ òkè níwájú mi. Ìwọ ìdíwọ́ àtòkè ńlá àtòkè kéékèèké ètò tó dúró síwájú ògo mi. Ẹ parẹ́. Ẹ sọ fún Ọlọ́run kó parẹ́. Lakota kadada makasoto yaba. Le prendo shike yabo. Le prendo sukoto yagaba. Masike telebo kaba. Seke telebo ka. Ìwọ òkè. Zechariah chapter 4 verse 6. He said, and he answered, he said unto me, thou says the Lord, this is the word of the Lord unto Zerubbabel, saying, not by might, not by power, but by what? By the Spirit of God. Nípa ohun ẹ̀mí ni, nípa ìjà ẹ̀mí ni. Ẹ pe orúkọ Jésù. Ìwọ òkè níwájú mi o. Ilé àmákòtó lè máa kú sàté. Ẹ parẹ́. Ìwọ òkè ìdíwọ́. Ìwọ òkè àṣetì. Ìwọ òkè àmúbọ̀. Ní orúkọ Jésù. Ìwọ òkè ìtìjú. Ní orúkọ Jésù. Ó yá parẹ́. Ó yá. Ìwọ òkè. Ìwọ òkè ìṣòro. Ìwọ òkè àìsàn. Ó yá parẹ́. Latuka toli maku parupate. Latike di mako parupata. Lasiko toli maku shakabo. Bua dua. Lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín.
tíyàn bá gbàdúrà tí ò bá sí nǹkan kan pé bó ṣe gbàdúrà pé ọ̀run ni bóyá ọ̀run Ọlọ́run fẹ́ is not complete to me. Lójú àwọn èèyàn yẹn á dàbí foolish person. Ọkọ̀ ń gbàdúrà kí làdúrà yẹn wá ṣe fún ìjọba Ọlọ́run ni mo ti lọ gbèrè mi. Ìjọba Ọlọ́run wà for your works. Ṣùgbọ́n ohun tó yẹ kó gbàgbé ẹ̀tọ́ tí yóò bá rí is not good enough. Kó yẹn gbàdúrà lójú aláìgbàgbọ́ àràbẹ́ ń pé ẹni tí ò máa ń tó ń ṣe ni. Ìgbà tí yẹn gbà báwo ni ọ̀rọ̀ yẹn báyà Ọlọ́run ló máa bá mi ṣe o, Ọlọ́run ló máa ṣe ìyanu yẹn tí ìyanu yóò bá ṣẹlẹ̀, tí ohun ògo ó lè má ṣẹlẹ̀ bí àwa ṣe rò ó. I want you to think like that. Báwa ṣe rò ó pé okay, ọ̀nà tí mo fẹ́ kọ́ ọ̀run gbà yọrí ó lè má wá gbàbẹ̀ pé ṣùgbọ́n at the end of everything ó dandan kó orúkọ Olúwa kó di gbígbé ga. Ohun tí mò ń sọ nìyẹn pé at the end ó lè má gbà mo fẹ́ kẹ́nìkan wá kó wá ta ọlọ́rẹ ni, mo fẹ́ kẹ́nìkan wá kó wá fún mi ńlé ni, ó lè má ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo ṣe ń gbàdúrà yẹn mo fẹ́ bímọ báyìí ni, ó lè má ṣe bẹ́ẹ̀ yẹn bọ́lọ́run ṣe fẹ́ bó ṣe rò ó. Ṣùgbọ́n ní gbogbo ẹ̀ èrè àdúrà yẹn níwájú aláìgbàgbọ́ ó dán kó di mímọ̀. Hallelujah. Tí ò bá di mímọ̀ lójú aláìgbàgbọ́ yẹn wọn kàn ń tara wọn ni àwọn ọ̀dá wọn lónà àwọn tí ò mọ lè tán ṣe yẹn. Ṣùgbọ́n at the end kí Ọlọ́run tó ṣèlérí fún Ábúráhámù ó rò pé Ọlọ́run máa gbọ̀nà Ishmaeli ni, ṣùgbọ́n ibẹ̀ kọ́ Ọlọ́run gbà jáde o. Ìlérí tí Ọlọ́run ṣe ojú òsì tì wọ́n at the end ní gbogbo rẹ̀ lọ oníta ló lè sọ pé òun Sárà á gbé ọmọ á lọ́mọ láyé ibi tí ìrètí ti pín pé ọ̀gá ò lè bímọ mọ́ náà. Àwọn ẹrú yòókù a máa sọ ọ̀gá kẹ̀ níbo orí tán fọ̀gá ọ̀gá ìpínlẹ̀ sista kí ló bá gbé náà Ágáì ló gbá tó wáyé pé Ágáì tó ràn ọ̀gá lọ́wọ́ ẹ̀hún náà ni ọ̀gá ń bo. Ṣùgbọ́n wọ́n sọ pé wọ́n ní Ọlọ́run kan wà pé Ọlọ́run kan sọ pé wọ́n máa fún wọn lọ́mọ. Ọlọ́run tá àjọ tó ń ta máa sìn fọ́nìkà fọlọ́run á lẹ̀ fún nìyẹn o. Ṣùgbọ́n ní ìparí gbogbo àti gbogbo wọn náà lórí ìyanu yẹn wọ́n rí ìyanu yẹn orúkọ Olúwa di gbégega. Ẹ sọ fún Ọlọ́run Olúwa fi agbára rẹ̀ hàn lórí ọ̀rọ̀ mi, má jẹ́ ojú ó tì mí. Olúwa àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa olójú kì yóò tì wọ́n. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ìtìjú àìsàn yìí, ìwọ ìtìjú àìrọ́kọ̀ yìí ó yá parẹ́ nínú ayé mi ní orúkọ Jésù. Ìwọ ìyanu àdúà, ìwọ ògo àdúà, ìwọ ẹwà àdúà, ìwọ ìbùkún àdúà níbi àdúà. Ẹ pe orúkọ Jésù. Màkàdá yàrá màkàsótó yàrá. Ẹ pe orúkọ dókòdì mọ̀nú ayé rẹ̀. Ògo àdúà in the glory of that prayer. Ẹ pe orúkọ Jésù. Síkàyà bàbàbà. Somebody pray that prayer. Ó dá kí ìyanu yẹn ṣẹlẹ̀. Ó dá kí ìyanu yẹn ṣẹlẹ̀. Ẹ sọ fún Jésù. Ó dá kí ìyanu yẹn ṣẹlẹ̀. Ẹ sọ fún ó dá kí ògo yẹn kó bú jáde o. Ẹ pe orúkọ Jésù. Ó dá kí ayé kó bẹ yin Ọlọ́run ní ọdún yìí nínú àdúrà yìí ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ìwọ ìyanu àdúrà yìí ó yá farahàn fáyé mi gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I have few minutes to go. Nítorí pé mi nígbà wà lákòókò. Hallelujah. Olúwa dákun o ṣe fún mi nínú àdúrà yìí jẹun rí tèmi ṣe. Olúwa dákun o ṣe fún mi nínú àdúrà yìí jẹun rí tèmi ṣe. Olúwa dákun o ṣe fún mi bóyá nínú àdúrà yìí jẹun rí tèmi ṣe. Olúwa sọ fún Ọlọ́run dákun o bóyá ṣe fún mi nínú àdúrà yìí jẹun rí tèmi ṣe. Olúwa dákun o ẹlẹ́dàá mi ṣe fún mi nínú àdúrà yìí jẹun rí. Bóyá gbàdúrà Olúwa o dákun o ṣe fún mi nínú àdúrà yìí jẹun rí tèmi ṣe. Jẹun rí tèmi ṣe. Ọwọ́ rẹ̀ ò jẹun níwájú rẹ̀ bàbá. Bóyá kò wò mí sàn kó tú mi sílẹ̀.
ṣe. Ẹ pé orúkọ Jésù. Olúwa mú tèmi lọ́wọ́ mú tèmi lé mi lọ́wọ́. Give me my own portion. Ó wà lọ́wọ́ rẹ. Kí ni mo béèrè tó sí lọ́wọ́ ìwọ Ọlọ́run? Ṣé ọmọ ló béèrè fún ni? Ọkọ ló béèrè fún tàbí ìgbéga ni? Tàbí àṣeyọrí tàbí ìwé ìgbélú? Olórílẹ̀-èdè. Kò sọ bá kankan tó ní òun ló ní. Ẹni tó ní orílẹ̀-èdè ló béèrè lọ́wọ́ rẹ̀. Làkìlì àmàkúsà káyé màkó pàrọ̀ pàdé. Oníbọ̀lá kò lè gbé láyé. Litori mawusa tele moko pradakaba. Nindeli moko prendeke tekelebo. Le sonto limakusa kaya bagaba. Lamprondo kaya ba. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe nínú àdúrà yìí. Father, settle my case in this prayer. Somebody open your mouth and pray. Orúkọ Jésù. Orúkọ Jésù. Agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa ní orúkọ Jésù. Likadayana nuno moko soto le moko sete. Ọmọlá ló gbàdúrà jẹ́ rí tèmi ṣe. Olúwa jẹ́ rí tèmi ṣe nínú àdúrà yìí. Ẹni máa Ísírẹ́lì jẹ́ rí tèmi ṣe. Sọ fún Ọlọ́run alààyè. Ó dákọ̀ orí tiẹ̀ ṣe lórí ọmọ. Ó dákọ̀ orí tiẹ̀ ṣe lórí aya. Ní orúkọ Jésù. That Lord God of heaven to say to you. Gbogbo agbára tó ń dé mi lọ́wọ́. Gbogbo agbára tí ń dènà ògo yìí. Ní orúkọ Jésù. Gbogbo agbára náà kó wọlẹ̀. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Ask God to set you okay. Dúà ní orúkọ Jésù Kristi. Olúwa wá ẹ sọ fún Ọlọ́run gbogbo àmì ọ̀tá lára mi. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Gbogbo àmì fàsẹ́yìn, gbogbo àmì àmúbọ̀ lórí ayé mi parẹ́ lónìí. Olúwa mú àmì ọ̀tá kúrò lára mi. Gbogbo àmì ẹrú, gbogbo àmì àṣetì, every mark of evil, gbogbo àmì àmúbọ̀. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa pa àmì náà rẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa pa àmì ọ̀tá lára mi. Ẹ sọ fún Jésù. Olúwa pa àmì ọ̀tá lára mi. Le prada kushakayaba. Le konene ma kushekere mukatayaba. Ẹ pe orúkọ Jésù. Gbogbo àmì tó dé ògo mọ́lẹ̀. Gbogbo àmì tó jẹ́ kí ògo bú jáde. Gbogbo àmì tó jẹ́ kí ìlérí ṣẹ. Gbogbo àmì amúnisìn. Amú ayé ẹni lẹ́rù. Ní orúkọ Jésù abaṣẹ́ jẹ́. Adaṣẹ́rú. Gbogbo àmì ogun. Ilé àmàkúsàkéyẹwà. Gbogbo àmì kámẹ́. Gbogbo ọwọ́ kọ́wọ́. Gbogbo ọwọ́ ogun. Lórí ayé mi ṣẹ́. Gbogbo ọwọ́ ajá ayé ẹni níyà. Gbogbo ọwọ́ adójútì ayé ẹni. Ìwọ ọwọ́ yìí. Ó yá parẹ́. Let this hand disappear. Can you open your mouth and begin to pray? Orúkọ Jésù. Olúwa pa àmì ọ̀tá rẹ́ lára mi lónìí. Daddy, remove that evil mark from me. That mark of failure from your life. Ẹ pe orúkọ Jésù. Olúwa pa àmì ọ̀tá rẹ́. Father, remove that mark from me. Leko soko takayaba. Leko toko korobo soto yaba. Repatu kotolima kotelebo. Ripatu ketelemo ko paragaba. Ẹ pe orúkọ Jésù pa àmì ọ̀tá rẹ́. Sọ fún Jésù. Olúwa pa àmì ọ̀tá rẹ́. Ikananana makosontoli makaba. Sọ fún Jésù gbogbo àmì ogun. Parẹ́ lọ́wọ́lọ́wọ́. Likontori mako prende ketelebo kaba. Orúkọ Jésù. Olúwa pa àmì ọ̀tá rẹ́. Gbogbo àmì ọ̀tá ní orúkọ Jésù. Likatunderi mokoti yabo. Sọ fún Jésù. Gbogbo àmì tó ń dí mi lọ́wọ́. Gbogbo àmì tó ń dí ògo lọ́wọ́. Tó ń dí ìbùkún Ọlọ́run lọ́wọ́ lórí ayé rẹ̀. Tó ń dí ẹwọ Ọlọ́run lọ́wọ́ lórí iṣẹ́ rẹ̀. Gbogbo àmì ọ̀tá. Gbogbo àmì fàsẹ́yìn. Gbogbo àmì ogun ní orúkọ Jésù. Parẹ́ lónìí. Sọ fún Ọlọ́run alààyè. Parẹ́ lónìí. Gbogbo àmì àmúbọ̀. Parẹ́ lónìí. Ní orúkọ Jésù. Gbogbo àmì tí ò jẹ́ kí ògo jáde. Parẹ́ lónìí. Ẹ bí orúkọ Jésù. Ìwọ àmì parẹ́ nínú ayé mi. Ìwọ àmì parẹ́ nínú ìran mi. Ìwọ àmì parẹ́ lára ọmọ mi. Ní gbogbo àmì àìsàn yẹn. Ní orúkọ Jésù. Kó parẹ́. Somebody pray. Let that mark be removed. Ẹ bí orúkọ Jésù. Gbogbo àmì tí ò jẹ́ kí ògo bú jáde. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa pa àmì ọ̀tá rẹ́. Ní orúkọ Jésù. Láyìíká àtàyídà mi. Ní orúkọ Jésù. Gbogbo àmì tí ń jíre gbé. Tó ń díre lọ́wọ́. Ní orúkọ Jésù. Olúwa pa àmì rẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ sọ fún Ọlọ́run. Ìwọ ni mo gbójú mi sókè sí.
ìwọ ni mo gbójú mi sókè sí, gbèjà mi lórí ogun tí ń jayé mi. Ask the Lord. Mo ní pé remember only not by power, not by might. You see, and then he answered and speak unto me, saying, this is the word of the Lord. The word of the Lord unto Zerubbabel, saying, not by might, not by power. Kò ń ṣe nípa ipá, kì í ṣe nípa agbára. But ó wá sọ pé by what? And then he declared, but by my spirit. Nípa ẹ̀mí tòun ni, says of the Lord of hosts. Who art thou, O great mountain, before Zerubbabel? Ìwọ òkè wo ni ètò dóṣíwájú Zerubbabeli? Ó ní, thou shalt become as plain. Òkè náà lọlẹ̀, ẹbí orúkọ Jésù. Gbogbo òkè ìṣòro, gbogbo òkè ìdààmú, gbogbo àmìkámì, ẹ parẹ́ wá. Ọlọ́run sọ pé òkè yẹn á lọlẹ̀. Òkè that means the mountain, it will become plain. Like when something is plain, you can able to walk in it, you can able to move. Sometimes mountain it demands effort for you to go up on a mountain. It demands effort for you to climb a mountain, but the Lord has made the mountain to be plain. You just walk in like Red Sea before the children of Israel. The Lord parted the Red Sea. Gbogbo tó dó síwájú mi gẹ́gẹ́ bí òkè, ó yóò ti sọ pé èèwọ̀ lọ nípa agbára rẹ̀. Ó mú kúrò ìwọ àìsàn yìí tó dó gẹ́gẹ́ bí òkè, ìwọ ìdààmú ìlórí ọmọ tó dó gẹ́gẹ́ bí òkè, àìláṣeyọrí yìí tó dó gẹ́gẹ́ bí òkè níwájú mi. Ó yá parẹ́. Ẹ bí orúkọ Jésù. Ini ananama kosonto yaba. Landerebo ko prende kelebo. Latike telemoko sotole makayaba. Latuko tolimako sotole makayaba. Masuto toto lomoko teyaba. Ripatuto toto koto yaba. Ẹ bí orúkọ Jésù. Ó yá. Ó yá. Gbórúkọ Jésù, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀run tí mo ń sìn, Olúwa wá gbàdúrà mi láyé. Ọlọ́run tí mo ń sìn, Olúwa wá gbàdúrà mi láyé. Óyá o. Wá gbàdúrà mi, Olúwa, wá gbàdúrà mi o. Ọlọ́run tí mo ń sìn,
Olúwa wá gbàdúrà mi láyé. Sọ fún Ọlọ́run, Ọlọ́run tí mo ń sìn. Olúwa wá gbàdúrà mi láyé. Wá gbọ́ àdúrà mi o, wá gbọ́ àdúrà mi. Olúwa wá gbọ́ àdúrà mi o. Ọlọ́run tí mo ń sìn. Olúwa wá gbàdúrà mi láyé. Ẹ porúkọ Jésù, Olúwa dá mi lóhùn. Sàmì ọ̀tún sí mi láti sin lọ. Get that oil. Olúwa sàmì ìrànlọ́wọ́ sí mi láti sin lọ. Gbogbo ojú bá ti rí ọ kó ran ayé rẹ lọ́wọ́. Olúwa sàmì oore sínú ayé mi. Gbogbo ẹni tó bá ti rí ọ kó ṣe oore fún ọ. Olúwa sàmì ògo sínú ayé mi, kí ògo ayé mi kó tàn. Sọ fún Ọlọ́run, Ọlọ́run sàmì ìwòsàn sí mi lára, kí àìsàn kó má ṣe fi àgọ́ ara rẹ ṣe lé. Olúwa sàmì agbára sí mi lára, kí ogun ọ̀tá má ṣe borí mi. Àmì kò ṣeé fọwọ́ kàn, kò ṣeé wò lójú, kò ṣeé pa. Ask the Lord to mark your life for great things. Olúwa sàmì sí mi lára lónìí, kàdólè màkúsà káyàbá. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run tí mò ń sìn, ìkàdénè màkúsò tó yàbá. Put a new mark upon my life, mark of favor and glory, mark of a new things in the name of Jesus. Olúwa sàmì ògo sí mi lára, kìtàkàdá lè prendo gbogbo àmì ọ̀tá, gbogbo àmì ẹrú, gbogbo àmì ìbànújẹ́, let it disappear. Put that mark upon me, O God. Tell the Lord to put a mark upon your life. A mark of glory, the mark of favor, the mark of blessing, the mark of a new things. Ask the Lord to put a mark upon you, the mark of glory. Ask the Lord to put a mark upon your life, the mark of a new thing that Jehovah God to put upon your life. Olúwa sàmì ọ̀tún sí gbogbo ojú kó rí mi pa mi wòsàn. Ask the Lord to put that mark upon you. Thank you, everlasting Father. In Jesus' name we pray. Ẹ porúkọ Jésù nínú àdúrà. Olúwa jẹ́ kí n rí àánú. Let me see your mercy. Ṣàánú fún mi. Bless me and cause your face to shine on me. Ẹ kò bèrè mẹ́ta yẹn lọ́wọ́ Ọlọ́run. Olúwa lórí ẹ̀bẹ̀ mi yìí, ṣàánú fún mi. Jẹ́ kí ojú rẹ kó mọ́lẹ̀ sí mi lára. Bùkún mi. You know, he can bless you without papers. He can bless with everything they are trusting God. Olúwa ṣàánú fún mi. Ṣàánú lórí ẹ̀bẹ̀ mi láti wò mí sàn. Ṣàánú láti fún mi lọ́mọ. Ṣàánú láti fún mi lọ́kọ. Ṣàánú láti ra ayé mi padà. Ṣàánú láti gbé ayé mi ga. Ṣàánú láti fún mi ní àṣeyọrí. Jẹ́ kí ojú tiẹ̀ kó mọ́lẹ̀ sí mi lára. Ní orúkọ Jésù, wá bùkún mi. Mi ò ní ọmọ kìnìún wa máa ṣe aláìní. Ó ní ṣùgbọ́n àwọn tó fẹ́ Olúwa, ó ní wọn kì yóò ṣe aláìní. Níbo lọ̀rọ̀ yẹn wà lórí ayé mi bàbá? Làkàlì máa kú sàtà. Ó ní àwọn tó bá fẹ́ gbẹ́kẹ̀lé Olúwa, ó ní ojú kì yóò tì wọ́n. Lè kánde ẹ̀bùkún. Níbo ni ọ̀rọ̀ yẹn wà? Lè kó tó ń gba iní ọ̀nà rẹ̀ láfi mú wa rádà. Olúwa níbi ọ̀rọ̀ yẹn wà. Ní orúkọ Jésù. Ó ní tó bá ti fẹsẹ̀ rẹ̀ tẹ̀, wọ́n á gbà ní ìní. Ní orúkọ Jésù, níbo ni ọ̀rọ̀ yẹn wà? Ní kàdàdàbàkà sàndìyàbà. Ó ní èmi àtàwọn ọmọ mi. Ó ní ìyà ńlá ó jẹ́ lórílẹ̀‐èdè yìí. Olúwa níbi ni ọ̀rọ̀ náà wà. Lẹ́kẹ̀tẹ̀lẹ̀ mo kó pradà gàbàgàbà. Orúkọ Olúwa lè sọ agbára ní. Olóró sáwọn ẹ̀ ó sì là. Níbo ni ọ̀rọ̀ yẹn wà? Mo sáwọnú rẹ ní àṣálẹ́ yìí. Ní òru èní, láàárọ̀ yìí. We run to you, God. Let your people experience your glory. Let your people experience your power and let their life be blessed in the name of Jesus. Thank you, my Father. In Jesus' name, we pray. Amen. I pray over that request. Kọ́lọ́run kó dáhùn. Mo gbàdúrà kí ìyanu kó ṣẹlẹ̀. Àgbà Ọlọ́run kó wọ́n tó ti gbóyè, that they have that sweet thing with you. I know in the morning I just begin to pray on it. But for you to have it, I pray that the hand of the Lord touch it.
aláboyún tó gbé dání lórúkọ Jésù kó rí ìyanu. I pray that the hand of the Lord break every yoke in your life. May you experience God. Nínú àdúrà kí àdúrà kó mú èsì wá fún yín. Gbogbo alágbára tó ló tì ní kọ́lọ́run kó palẹ̀ wọn mọ́. Gbogbo ohun tó ló tì pé kò ní ṣẹlẹ̀ ní kọ́lọ́run kó mú kú. Ẹ rí ìyanu yìí. Go in this God's blessing and return with God's glory. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Just put in mind that the prayer continues by God's grace in the morning. Hallelujah. And make sure you share it. Get your oil and get your honey or any sweet thing that you or sugar, whatever thing that you have. I told you a special alert and to lose him. Moroko Jesu Yanu Ashele. Ayore ò ní bàjẹ́. Ayore ò ní sọnù mọ́ lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Amen. That water is called by the blood of Jesus. I decree blessing upon it. I decree healing through that water in the name of Jesus. As you are going out this morning, let the Jehovah God go with you. Bẹ́ẹ̀ ṣe ń jáde kẹ́ jáde sọ́wọ́ eré o. Ẹ ní jáde sọ́wọ́ ikú. Ẹ ní jáde sọ́wọ́ àìsàn. Ẹ sì ní jáde sọ́wọ́ ìbànújẹ́. Oní kìkì jẹ́ etí wa láwọn máa fi gbọ́. Wọ́n ní kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ. Ọ̀rọ̀ ẹ kó ṣẹ mọ́ ọ̀rọ̀ ẹ kó ṣẹ mọ́ ilé yín lára. Kó ṣẹ mọ́ ayé ọmọ yín lára. Nínú àdúrà yìí ká yin Ọlọ́run. Nígbà tí gbogbo èèyàn bá ń dúpẹ́, wọ́n ní kí Ọlọ́run kó fún ọ ní ẹ̀rí tiẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí o. In Jesus' name we pray. Amen. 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 Thank you for being here. God bless you. Bye-bye.